ti fi gbàùn tó dédé. Àlàyé máa di ìgbà ìbàdélé. Nítorí sílẹ̀ bàbá mi, àṣẹ wọ́wù ẹlẹ́dùn máa rẹ̀ dákẹ́dákẹ́. Kájàrà ẹ̀ṣẹ́ kan sílẹ̀ láì gbà. Àtọ̀ǹdé túnṣe fún àìlẹ̀ ẹ̀yẹ̀wọ̀ rẹ̀. Gbogbo màláìka fẹ́ sọ. Láti ilẹ̀ ìdókè fún màtí ìbàdẹ́gúnlé. Àsìkò pé o, ìwé sọ́mà láìka máa ń bẹ̀ pàbọ̀ pẹ́pẹ́pẹ́. Kò sí ìtàwé ṣe àbí ìtàgbà bí ẹlẹ́dùn máa rẹ̀ tó ní dédé. Kágúlédè, ara wa tó sinmi nínú olúwa ṣákìrù dìní. Àlàó máa ní ibà àdégúnlé. Tí kì í bá ṣe iṣẹ́ tá a gbé dání. Pé ká máa kún fún ìlú dùn. Wíńdà tá a bá bẹ̀ nínú ìbànújẹ́. Àìgbọ́dọ̀ jẹ́ kóhùn lójú àbàmọ́ ni. Iṣẹ́ tàwa àtàrí ayé. Iṣẹ́ tọ́lọ́ pé ẹni aláwọ̀ ni àlàó ní ìṣúná ẹsẹ̀ ní. Títí bá ṣe bẹ́ẹ̀. Ìyẹlẹ́yà káà nínú ilé. Ọgbà bẹ̀rẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n iṣẹ́ kàkà ní dé. Nínú wa ò bá dùn ká bá bá jẹ́. Káyà fún ní ayé dùn lọ́gbọ́n. Ara ẹ̀rọ rẹ̀. Wọ́n bá sọ fún wọn ò pé ojú máa rí jẹ́. Ẹni tó bèrè lọ́ọ̀dá eléré. Àwọn tó bí ìṣirò fúnlẹ̀ ẹ̀ṣẹ̀rẹ̀ ní. Ṣáàkìrù dìní ìwádìí péré. Àlàó Adémọ́lé. Bọ́dé bá kọ́ọ̀lù máa sọ fún ilé ọ̀pọ̀ òtò bí wú. Àlàó bẹ́sẹ̀ ìdádùn náà. Wọ́n á sọ pẹ́pẹ́ ló ń dè ní ìtàn ọ̀hún tó fi kú. Bí ọba ń ṣàárẹ̀ tó gbà lọ́sibítù. Wà lọ́sibítù lọ́wọ́ àṣìwúlẹ̀ tó fi kú. Ṣùgbọ́n pọ̀pọ̀ ni ó sì ṣe. Ó máa tó dé. Ọba dédé, ìjábọ́dé, ẹnu ìsàlà wa àti òde mọ́. Ìjẹ́ ìbọn ló wà níbí. Wọ́n sọ fọ́ọ̀tì ìpapòdà. Ó jáde nílé Èkó wọlé mọ́. Orílẹ̀ Èkó délé. Wọlé kọ́ Èkó dọ́tọ̀. Ṣáàkìrù dìní ọmọ ìdáyọ̀ sí. Òbí tẹ̀lé o. Olórí lọ́kọ́. Wọ́n tún dọ̀ ọ́. Kájọ́ ìdílé àwọn adájọ́ tó fi bẹ́ẹ̀. Kẹ́lẹ́ ọ̀rọ̀ ó dárí lọ. Wọ́n tún dọ̀ ọ́ sí wọn àwọn ọ̀dọ́. Ọlọ́run bá dábọ̀ tó fi sí ilẹ̀ ẹ̀sìn ọ̀láyé.
tó fi sílẹ̀ sọ́lọ́lọ́. Aláwọ̀ dáwà náà sí orí ilẹ̀. Bàbá mi kú bàdí ìgbà bóyá lọ́wọ́. Ogún ọdún àwọn lọ́kàn. Ọlọ́run ò ní kàlẹ́ dáadáa. Nígbà lọ́sẹ̀ kàlẹ́ dáadáa bí kọjọ́ o. Gbogbo báyọ̀ wù kí n máa lọ ní ayé. Jẹ́ lọ́pẹ̀ lálàáfíà ara. Gbogbo tó ń jẹ́láyé bí iṣẹ́ tó lọ iṣẹ́ wọ́n kàlẹ́ onílọ́wọ́ rí ẹ̀jẹ̀ ní òbí mo rọ́pọ̀ lẹ́lẹ́ ẹ̀kọ́ gíga ẹ̀jẹ̀ ní èdè ìbẹ̀rẹ̀ àtẹ̀wò ìfimọ́ àti ìṣẹ̀lẹ̀ èrò káàrọ̀. Oníkálukú ni yóò ṣàfàlẹ̀ bọ́dẹ̀ bí tó ń lọ. Àìsọ̀rẹ́ bá rẹ̀ ọmọ rẹ̀ ló fẹ́. Àìsọ̀rẹ́ bá rẹ̀ ló fẹ́. Oníkálukú ni yóò ṣàfàlẹ̀ bọ́dẹ̀ bí tó ń lọ. Ọlọ́run ọba tó láyé kó dáwọ́ àtòkù sí ọ̀rọ̀ aláwọ̀ ní ìmọ̀ àìrímà àtàníwálé. Ẹni tá ẹ̀kọ́ yé alẹ́ nù ló bá dé nìta òní mọ́ ṣùgbọ́n wọ́n ọlọ́run ọba mú. Ẹni táyé bá rí ló ń pìdé mọ́ ló ń mẹ́ta ló ń má bínú ká má ṣe bá láyà àgbàrá ìbínú. Lórí ìdílé o, gẹ́gẹ́gẹ́ jẹ́ ìbàjẹ́ wà láyé ní lẹ́rìíra sí dáadáa. Ibẹ̀ náà ló ń bọ̀ wá lọ́wọ́ wípé àríkìbọ̀. Tí ó bá ṣẹlẹ̀ láàrin ọ̀rẹ́ méjì ọmọ ẹ̀yà, olólùfẹ́ méjì o, ẹjọ́ kó tèrè gbọ́. Ẹ̀rí ìjọba sọ̀rọ̀ àwọn ọ̀dà mi lọ́nu ilé. Kálá àdàbíyẹ tẹ́lẹ̀ ní ọ̀rọ̀ mi máa dìbà. Ìbànújẹ́ yẹn á tutù bẹ́ẹ̀ lọ. Kálá àgbàlawa ajá tẹ́lẹ̀ ní aṣọ pé àtùgbàtó abẹ́tẹ́sẹ́ náà tó bí lọ́wọ́ làwọn mi máa dìbà. Ọlọ́run sọ fún oríṣi fún o, ṣàkíyèsí òjì lè lọ́ọ́ o. Àmàrí irú ẹ̀kọ́. Àmàrí irú ẹ̀kọ́ nínú ẹ̀gbẹ́ mo máa ń bẹ́ ọlọ́wọ́. Èmi máa ń bẹ́ ọlọ́wọ́. Ṣàbọ̀rí ti fún àjọpọ̀ tó fi dáyé sí káwé náà sí orúkọ ìròyìn àwọn ọ̀rẹ́.